loruko Olorun Israeli arugo ojo ko ba mi darapo mo yin gbogbo majemu to wi pe ko si ona ogo fun yin majemu yen ma gbina lojiji gbogbo agbara to lohun nigba ke ni ojo ayo agbara buburu yen ma di oku patapata egbo eyin ara mi ninu Oluwa gbogbo eni ti o fi aye re wonu majemu to la fi ko n ba yin kanle ko n to pada leyin yin bo ti o kan lagbara to laye e ma ri opin iru alagbara be e o de ri ona bayo ogo ni fun Olorun loke orun ogo ni fun Olorun loke orun ni wakati yi a fe gba awon adua mo si fe ba yin so awon ohun ti o je ijinle ninu awon ibere ti e fi sowo si wa pataki julo eyin ti e wo iṣẹ oru ti a se moju ni ana but bi e se n wole yen ma se a message yi bo se n se be yen orun anu yo ma si fun o wa de ma ri oju rere Olorun ba de se n tesi waju gbogbo eyin ti e wa ni online yi patapata e ba mi ki oko yi oko oga akorin wa Yemi Adeola oni je ojo ibi won lo ti je pe o tin time yen tin koja die die e je ki aki won pe happy birthday si oko Yemi olowo ori oko Yemi Adeola pe won ku ojo ibi loni ati awon eniyan wa gbogbo ti oni je ojo ibi won loruko Jesu Oluwa gbogbo wa lajo ma ri anugba a fe wo oro Olorun a de fe gbadua mo mu point meta kan lana ti mo ni iru eniyan ti ogudo sa fun to ba nreti iyanu so mo awon messages orisirisi ni mo ti gba lori e pe elomiran ti e so pe iru owo eniyan ti ohun wuku si ni mo nsoro nipa re yi even though awon pastors gbogbo tan wa lori oke nigba ti le ma mo tan laaro yi opopolopo wa to se nuna ile mi lori oke pe baba nse lo dabi pe a o gbo message ri gbogbo eyin baba ti e ti wole si ori platform yi mo ki gbogbo yin patapata o ni oruko Olorun Israeli ni mo ngba ki yin e se pupo e ku ife wa gbo eyin baba iranse Olorun alaye gbogbo ti e nki wa Prophet Moses Orogo Jimo, thank you sir and God bless you. Gbogbo glorious generation partners ti o ti wole si ori platform yi mo ki gbogbo yin loruko Jesu Oluwa yo dara fun yin mo ki gbogbo eyin olufe ololufe wa gbogbo eyin ti e gbagbo ninu ipe wa patapata mo ki yin loruko Jesu Oluwa yo dara fun yin bi awon ogoro eniyan yi to te baba awa n gbadua alufa alopolopo wa mo kan fe bere lati be yen pe sugbon ibi te mu wa lo si yen o lagbara pupo mo ti ri elomiran nu kan na baba yen soro o de n sokun mo ni baba e ni ibi eleyi e fe ri iyanu sugbon iyanu o jina sibi to ni kaluku wa wa but e je n so to fun yin o awon kan ma n wa won mo won le read akoko nu aye yan God so good ma ti ka to bi text message bi marun even do dori messenger loni fun awon testimonies orisirisi mo re ni ti mo se ka testimony e tan ki to ma wa lori bibi to so mi pe ajo pade ni Finland so o tumo si wi pe Olorun nlo program won yi lati si yin loju lati sun yin modo Olorun ikan be lati je ki e tun si aye sile fun eri o tun fun opopolopo yin ni igbagbo tabi kin pe ni igboya wi pe ola dara o fun elomiran yin ni aboya kin pe ni hope elomiran ti so ireti nu elomiran ko ti e fe ko fe gbo nkan kan mo lori oro pastors o lori oro wole elomiran fe gbo nkan kan mo lori oro religious sugbon o bo ti wu ki ori
awon akoko kan bo ti ohun oluwa ma papa se ti o si ru ogbon e ko won e ma se idi ni e ta wa se so fun yin nigba gbogbo wi pe e mra otito e mata pataki julo eyin ti e ma n tele wa lori ero kaye lu jara yi eyin ti e ma n fi okan ba wa lo so orisirisi ni mo so koko meta ori messenger mi ti kun pelu whatsapp pe mo soro lori isori eniyan meta pe ti o ma di iyanu eniyan lowo pe se mo le tubo explain ni e much better ya Dr. Peter Lawia niko e se o thank you god bless you ma soro le lori meta ti e bere a de gbadua a de se ri oro ale yi o ma lagbara pupo o sese ti o ba ni bere ti akoko ba gba wa ma ni ke pe wole sugbon ba se nso yen e ma mura le di pade alagbara to ma waye ni ilu Ibadan lola o ma lagbara pupo o ma ni agbara mo tutu wi o ma ni agbara lati ago mesan lale ola titi di agogo merin ni idaji o ma lagbara pupo o ma je iriri ibapade ti e ti n pongbe le lori now mo mu eyo akoko kan nbe pe ma du to ba reti iyanu mo duo ti elero kukuru elero kukuru ko gbagbo pe nkan kan le sele ninu aye e point kan niyan o ikeji ni awon ti nkan ke n jo loju to ba duo si agbegbe won a fun o ni soro ko siru iyanu to mo njo won loju won le so ko wa nasora mo ma de be nisin iketa iru eyan to gbodo sa fun to ba reti iyanu on ni ran awon apegan so awon koko meta to se gbogi ti mo so fun yin lana ti mo wa ri message orisirisi nkan miran lo ye kin bere loni because ani akoko to po die loni lori iru eyan marun to nloyun ogo message ti e ti n pongbe lati gbo ti mo kan fun yin lawon kekeke lara ti mo de jump kuro nbe iyen ni pe iru eyan marun to ma nloyun ogo iyen ni mo ro pe a ma se sugbon to ba di boya ki so pe ni oru leni ngba ti ba pari adua oru ma connect yin pada a ma bere lori iru awon eyan to ma nloyun ogo yen a le lo ti gba adua pupo pupo ni oru eni so ti o ba ti gbo nipa message yen tele o ma wo mi ki ko dara pon mo wa ninu re now elero kukuru to ba do sodo won wa ri wi pe o ma jina si iyanu awon ti ero won oju kukuru iru won to ba do sodo won won a di iyanu re won a di lowo awon to ma ni ero kukuru ero won o jina iru awon elero kukuru yen won a darunu ohun ti o le jora won a ro won a de ma fi se iwawo ohun ti o le ri be won a daro won a de ma fi se iwawo debi wi pe o le gbemi won o si le gbemi iwo fun ara re gan to nreti iyanu elero kukuru awon ni aye ma tete sun tan ma je poison sori bayi pe ogudo fara we won pe aye ti e ti sun won elero kukuru aye ki n pe sun won wani won gbogbo oju iku lo jare iru awon elero kukuru won ma tete so ireti danu won ma tete lu iyen ni pe won ma tete lose hope won ma tete lose hope elero kukuru bo se n wole yen ma se a message yi o fe ri riri agbara olodumare elero kukuru eniyan tan ba wa ni aye ka ti agbegbe re won a discourage e ibi to e ko ti gbawe atadua ohun tan ma ma so fun ni pe olorun okoro to be olorun ole to be olorun ole to be elero kukuru to ba ba won rin won a gerin aye re kuro mo so nkan kan ni oru e je ki n lo bere nbe sugba e je n ki gbogbo yin le kan si pe se alaafia le wa o dabi pe network yen ko fe se dada to ba si n se dada e je ki a mo ni odo yin e ri pe mi fun ara mi na mo ba yin monitor
ma tan ni won eyin ni ko gbe ni ke click ke abo ni kin se pe ke fi reminder yin si so anytime ni mo le bere show ru yen so anytime ni agbe a fun yin notification lori phone yin a le fi si 4 ni oru ko je pe gba yin la ma se ta de ma gbadura yin debi 5 tabi debi 6 laaro ben o de le je pe 3 Nigeria time a ma fi si either 3 or 4 e ma expect adua yin or anytime gege bi toni emi mimo akoko ti ba jari wi pe yo ro yin lorun ti o si ro awa na lorun tori pe a n gbadua fun program ti o ma waye ni ilu Ibadan ni ola now elero kukuru mo so nkan kan ni oru mo ni mo ri baba kan ni aye atijo nigba aye alalumole gbogbo ala ti mo ma nlaju laye nu ke ma ri ara mi loke okun ke ma se so jikiri ke ma ka kiri from one place to another won gbagbo pe oluwa pe mi won dagba so emi ro wi pe one won o mo fun mi ni amaran bi aye mi se le tesi waju pe a si jo ma gbadua ni toto won fun mi ni amaran sugba amaran won ero won yen ko lo gigun mo de ma like nigba yen ki n share vision mi pelu awon agbalagba ki won le to mi si oju ona kon le fona mi bi kemi na ba le ni oye ibi tin ba ku si kan le ba mi wi lati le ma to mi si oju ona tori pe ni seminary kan ako wa awon eko kan be won je ko ye wa wi pe a need attorney awon eyan ti o ba ju wa lo yen ni wi pe pe won ni experience ninu ise oluwa pe ki a ma fara balẹ fun won lati le ma je ki oro won ko ma gbe wa rin siwaju ati siwaju si so eleyi ma nje ki fi oro mi ba won agbalagba ti mo ri bi ninu ise oluwa lati ba fi lo won now mo wa ma lo so baba pe baba mo ma nla lari ara mi mo ma nlo oke okun won gbe map fun mi won ni ke ma mark awon bi ti mo ba fe lo si loju ala ki n se igba marun mefa meje mejo ni mo ma ri ti ba de ti gbadua ngba yen okan mi o ma wa ni rere ele te ro pe mo n try ati e ba mo mi ni aye atijo dada e mo pe mo one mo feran irere pupo ki n se pe na mi o feran eni si mo feran mo de feran adua mo feran ki n ma kakiri ile adua dele adua evangelism from one place to the another mo feran gan so for nisin mo ti nsi mi die die ba be yin kan den send message sinu pe apa baba o le se ma nsi mi mo ni a ma nsi mi a ma nsi mi a ma nsi mi olorun ni agbara wa now ohun ti mo n gbiyanju lati so fun ni pe e gbo ohun ti baba yin kokko ma so mi pe omo gbogbo ile to n le kiri ko mo le to be won ni iwo o le eyan kankan si lu oyinbo o le eyan o lebi o lara so kini nbo lo se ma se ero kukuru ni mo n soro nipa e o ikeji clear iwo o mo mo we pupo to ba je pe aye atijo ni bayi nje o mo wi pe iba dara fun o pe to ba je pe aye atijo ni niru akoko yi mo wa wo le pe okay aye atijo yen pe nigba yen o wa okay so to ba de lu oyinbo o le so oyinbo o le se gba lai te mo wi pe nigba yen iru okan mi ni pe oyinbo ni gbogbo eyan ma nso nilu oyinbo lai mo wi pe o ni oju ibi gan to je pe won tin so oyinbo mo won ri awon orile ede kan to je pe to ba nso oyinbo si awon omo ebe gan ko ni jagere lenu won bi ede ilu won ase awa la ma ri abuku ti o wa ninu aye wa mo wa wo baba yen dada mo ni baba won ni ke ma gbadua o
ki olohun ko so ipe ni di nla ni won ba ni yen ni pe ni won ba pe to ba so di nla ni won ba tabi ki ri station ki ma lo station lori e pe station yen o ma pe mi o ki won fi mi le ori station ki wa nbe ki wa lori station eyen ni pe o ma pe mi emi fun ara mi wo network yen o da bi pe o ti ja lole patapata very soon gbogbo e na ma dara ni orile de wa Nigeria ejo to ba je pe eyin mewa tin gbo mi dada e text so e ori comment yin pe e tin gbo wa pada so a le ma continue lori oro wa lo to ba je pe e tin gbo wa e kan send the message pe o ti better die die so e boya ka gbo orin ni seju kan ka fi mo boya e ti wa pelu wa pa ti ka fi yin mo boya station kan ka ja wa bi kan kan fi mi si ki ma rora sise oluwa die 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 nibe sugbon gugu igba tin ba tin so pa aladi mori lele iru igba lo le so fun mi pe omo we gugu ala eleyi ai mo ya lati eyan ma lati kin se pe iru okan mo ngbe e ma wo apere o iru okan pe o ma ngbe ala wa le kan se nibi ti e ti lori ofe lati ma wo wa yo dara fun yin e je ki a sha fi okan igbagbo ki a ma fi tele program yi lopo igba aye oro ma nwa sugbon koni awon idiwo kekeke a ma yoju iru iseju ti mo raye die lati fe ba wa soro iru iseju yen na lele ti network
ti ko se dada e suba wa nigbagbo wi pe o da bi pe o ti tun se dada die die pada to ba je pe ti n gbo wa pada please and please e je ki mo pe e ti n gbo wa loruko baba o ma ti emi mimo o ma dara fun yin awa na n wo network yen e ri pe mo n duro fun yin lati le mo bi network yen bi o se ri so e dakun gbogbo eyin ti gbogbo wa patapata e je ka ri share message yi pada ki awon ti o ti lo nigba ti network yen daru ki won ba le ni ore ofe lati pada ba mi share message yi pada lai moye igba bi e ti n se be loruko Jesu Oluwa o ma dara fun yin e ma ri oju rere Olorun e de ma ri ti eniyan e ma ri oju rere Olorun e ma ri ti eniyan ibi ti mo ba de ni wi pe eyin te se n dara fo awon ibere ti o jeyo ninu iso oru ti a se moju ni aro yi ni orisirisi awon messages gbogbo ti mo n gba lati aro loni titi kan awon ti won wa du si enu ona ile odo mi niyan lori oke laro yi pe oro ana moju aro yi pe awon loni pe se lo dabi opolopo pastors opolopo awon baba baba ni won duro lati so wi pe no mo ti ri enikan to ni oun ma lo copy message yen pe oun fe soda iwe fun wa pe oro yen ni agbara pupo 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 adupe lowo yin e se pupo adupe now ti mo so fun yin be ni wi pe awa mu koko meta yen pe boya le raye lati so to pe keyin eyan mi ti e wo program yen ke ba le kiye sara lati sora ati pe ke ba le ri iyanu an soro nipa iyanu ti ba so fun yin bayi pe lojo monday she monday ni abi ni on the first of this month bo so fun mo ni eyin kan ko to pe ojo meje e ma ni testimony pe eyin kan ko to pe 14 days e ma ni testimony te ba lo wo mo ti moye oro eri ti mo ti gba lati odo opolopo eyin eniyan olorun beni ti mo ti gba testimony titi di ale ko to di pe a n bere program lori platform yi one a wa n soro lori elero kukuru to ba n reti iyanu to ba ni ore tabi spiritual mother spiritual father or mentor mi o sa mo orisirisi ele ti e le pe to ba je pe ilero kukuru lo ni niru awon eyan ti mo daruko yi wa ri wi pe o ma jina si testimony ohun ti won pe keke eyan ri yanu mo le so pe risk wa nu to ba expect iyanu risk wa nbe eyan ma risk eni be ni risk ti mo mean ni mo si mi tumo oyinbo mi yen le ma o le mo lo mo be yin se lero ṣùgbọ́n mo fẹ́ kẹ̀dẹ̀ tó wá fi kẹtù gbé lọ sínú ẹ̀mí ju bí mo ṣe ń gbé lọ fún yín so mi fẹ́ kó gbé lọ sínú ara jù ohun tí mò ń sọ ni wípé nígbà tí olúwa sọ fún risk tí mò ń sọ leléyìí omi òkun wà níwájú ogun farao wà lẹ́yìn ẹ máa wo àwọn elérò kúkúrú o olúwa pa gbogbo àkọ́bí ní jìbìtì olúwa sọ omi di ẹ̀jẹ̀ ní jìbìtì olúwa mú omi jáde nínú àpáta lójú àwọn ènìyàn now wọ́n wá dé etí òkun ẹ mọ nǹkan táwọn elérò kúkúrú sáré ń ṣe wọn ni ẹ bá ti jẹ́ ká dúó ní ẹ bá ti jẹ́ ká kúkú dúó ní egypt o kí wọ́n ṣe mass burial fún wa wọ́n ti ń kùn sí mose wọ́n ti ń bú mose sílẹ̀ wọ́n ti gbàgbé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti Ọlọ́run ti ṣe wọ́n ti gbàgbé ẹ̀ kíákíá yẹn ni pé elérò kúkúrú àti ti máa gbàgbé ìyanu Ọlọ́run
awon elero kukuru won ma tete so ireti won ma tete so danu e ma ba wa share message ni gbogbo igba te ba nse be a le je ki awa na le mo wi pe e nwa ni ibibe yen ma share lai mo ye igba so emi na le mo wi pe o n tele wa lo awa na le mo wi pe o n tele wa mo de fe ko invite awon eyan o le copy link yi ko lo ma send e ko ma pije inbox seri gbogbo awon nkan kan lo ma ye keyan mo iru adua to ye ko gba sori ti asiri ogun to ba ti ja o to ba ti tu die la adua to ma gba mo sugbon to ba ti ma asiri ogun to ja o wa pe ninu adua wa kan ma shikiri for one pastor to another pastor for one prophet to one to prophet to kini kan wa ri pe o ni le roju tu o isoro tabi ogun to ni charity ijo ti doctor ba ti mo aisan to nse eniyan won a mo ru ogun to le kio e be na ni ojo ti won na ba ti mo lara ibi ti ogun ti nwa ati apere iru awon ami ti o ma nri eleyi ma je ko mo lati le gbegbese tabi lati le gbadua lati le bori ogun won yen eri bayi a je ko le gbegbese lati le bori ogun ti mo gbeyanju lati so fun be ni pe awon mo israeli a le lo won gege bi apere elero kukuru yi won ni mose o ba ti je ke akukuku si jibiti o ke won se mass burial fun wa ni jibiti pe ju pe ka wa lo ku si inu okun won ti gbagbe olorun to pa gbogbo akobi to pa eranko to pa eniyan be ni to pa de ori eja won ti gbagbe ti nkan kan o de sele si odo ti won won ti gbagbe olorun ti o so ogbogbo odo to so di eje lojo kan sojo won ti sare gbagbe e so elero kokoro won a ma tete gbagbe nkan won a ma poju fo nkan won a ma so pe we boya iyen boya o kan mo boya olorun kan mo mo je ori be ni e ri pe iru e ti wa po lo ni pataki julo lori ero kaye lu jara pataki julo even though ninu church laarin awon ore wa ri gba eje kuku eje gba kadara in ten la koja yin ati ko be pe ma la koja egbo to ba du lori awon nkan won yi wa kan ma fi ti gbo ogo de ni rogo yen lo to ba du ti awon elero kukuru to ba nba won rin tabi to ngbo oro lenu won wa ri wi pe o le ni dile alayo wa ri pe to ba npara bale gbo awon elero kukuru bo ba je oko wa ri wi pe se lo a ma paro obirin titi to fi ni ri eyo kokan to ma ba egbe ninu ile tori pe awon ore kan wa lokunrin tan je ilero kukuru ero won kuru pupo won a ma fun e ni awon amoran to je pe ko le mu ko rin jina to ba de je obirin na ti o ba bo si owo awon ilero kukuru yi to ba je pe oyun lo nfe wa ri pe iru igba na introduce e gba o je lo se IBF abi bo le se npe ani won a ma pe o je ko leyin adua kun gba yi o je lo se le to ba je elero kukuru lo nba rin won ni so fo pe lo sita lo boya oko eyan ni apayinpo to le lomo lodo re o je lo loju sita pe aye ma nse be won wa ri pe won fo niru awon amoran yen at the end of the day wa wa ri wi pe oluwa aje si ogun iyanu to se nse tori ti be sakiri wa wa ri pe wa ni ri iyanu yen tẹlomiran ba wa ri iyanu yẹn iyanu yẹn a tún wá di ìtìjú torí pé ẹni tó lọ gboyún lọdọ ẹ ó lè dẹyìn wá ọ̀la kí ẹni yẹn kó sọ pé òun fẹ́ gba ọmọ òun padà ẹ wo láìpẹ́ yìí ẹnìkan bí ọmọ mẹ́ta ó wá sọ yìí pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pé kì í ṣe ọkọ òun ló ni ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ẹgbọ́n irú ayé wo lẹni yẹn wá sí ó bàbá yẹn ti tọ́ àwọn ọmọ yẹn lọ sí skul ó ti tọ́ wọn de university o wa mo o wa emi ko kokuku binu si won lo kuku ora poison gbogbo won o poison baba iya o poison awon omo o poison ara re nitori cherry nti ero kukuru mu jade bayi ka ni ko ti kuku duro de ileri olorun so ba to birin yen fi le bi omo nje mo ipo seese ki awon idile yen na kan ni omo but mo mo wi pe ero kan elero kukuru kan lo fun ni amaran pe a gbegbese bayi won na gbegbese bayi igbese yen leleyi
a de yori si wahala ilero kukuru to ba wa nitosi won wa ti ma jiyabo ibi to ye ko ti ni testimony won so testimony yen won le so di ogun me lowo iwo gan le boju ko me adura re ti le ma gba bo ko de lojiji won a de won a da oduro adura yen ko ni o ni ri esi e mo tori pe o ma nle ni ti a ma ran si eyan o ma nle ni ta ma fi se ami ati se iya mi e lo wo bibeli dada mo so fun awon eyan ninu iso orule ni mo ni e lo wo okunrin yen bibeli pe o ma wa lenu ona temple dara dara nigba gbogbo kini temple dara dara e inu church lo tumo se it means awon pastor orisirisi ma n koja be awon pastors orisirisi won ma n koja nbe awon reverend father orisirisi ma n koja nbe awon meyin orisirisi ma n koja nbe but awon awon yen si okunrin aro to wa lenu ona temple yen onti ti peteru ti aran si bo ti je pe ko ni ore ofe lati wonu church but adua tan ba ngba ninu church yen se mo po ma ma ta si leti bo se nta si leti tori pe awon elero kukuru lo gbe doju ona awon yen wole won o ni ore won oronu pe e je ka ti e gbe wole pe boya awon eyan a le fowo kan won fi ogun re se business elero kukuru ni yen o nje mo pe opolopo yin bo se owo elero kukuru business na fa ye yin se ogun te ni yen won o fe ke jade ko nbe tori pe awon fun ara won ti won na ti baje ti won fun ara won na ti tan won wa ni ero kukuru fun ara won na so won wa ma wa wo pe to ba ma succeed level e ma change koja ibi ti awon wa iran re ma yato si ti won eh owe awon agba ki n ya awon agba okuku awon baba ni ile yoruba won a ni eni titi e ti baje koni wo pe ki tomo ni keji mo baje awon ekiti won ma n pe isu kan ni ewura boya water yam le gbe abi kan mi mo ile te n pe loyinbo isu ewura won a ni ada ewura sun je yen ni pe eni to ma n da sun ewura to ma n je won lo mo n wa eyan o ma n wa mara yen ni pe kan jo mo je isu ewura sun awon eyan ma n prefer ki eyan kan jo wa ninu isoro kan jo wa loju kan kan jo mo fogun kan bu won yen ni pe ajo eniyan lasan e mo pe ta ba n gbadura laarin opo igba ma ni e ma mura ko le ko laarin awon eniyan lasan so mo ro e bo se wole yi awon oro yi o to nkan ti o le so de eniyan nla o gbiyanju ma share message yi ma invite awon eniyan wole iru awon adura ta gba yen o le ri full ekunrere ewo ti wa lori YouTube gan bayi o de ti wa ni o iwa nbi be na ise oru ti mo se moju ni ori oke moju aro yi nti mo so fo ni pe elero kukuru won ma n gbagbe iyanu won de ma won ma twist nkan won ma so fo pe ko le ri be ohun to ba waye niyan e gbo mi sa ohun to nla koja ki n se kadara to yan bibeli temi ka o ni ohun gbogbo ti olorun da o ni dara dara ni Olorun o da o fun ibi esu lo waye to fun epo si arin alikama aye wa e ko si ohun to lori dina ti o ni fake mo so ni oru leni mo ni ejo ti mose to na opa re sile bibeli pe farao na pe awon alarupa yi da ti e se ri ero kukuru bayi ko ma won se a pe alarupa yi da we olorun sẹri bayi ibi ti awon elero kukuru ti opolo won ko ti pe tan niyan o le fi alalupa yida o le fi we olohun o le fi woli kankan laye we olohun o le fi babalawo laye kankan we olohun o le fi afa kankan laye ko fi we olohun it's not possible but elero kukuru ko si nkan ta o le fi wera elero kukuru won a fi nkan orisirisi won a fi wera to the extent pe iwo fun rara re wa sonu ti elomiran ba n gbo message awon elero kukuru bayi
gbogbo nto n gba bo tele ile e to tin to tele je omo pe won le daru lojiji laarin iseju meji won a da gbogbo e nto ti gbiyanju to ti build ayo to ti build ogo to ti build won a de da gbogbo eru lojiji elero kokoro to ba n ba iru won rin ogo re le ha maarin won elero kokoro to ba n ba iru won rin gbo mi wa paola la debi pe igba ti iye re ba ma si lati jade ko ni laarin won won ti gba ola kuro lowo re won ti gbe anale olowo elero kukuru a ma da eniyan pada si egypt iyen ni pe ibi to ti gbogun wa elero kukuru iku ki ngina si bi ti elero kukuru ba wa o tori ton ba ri wi pe o gba ti won yen mo won le gbe igbese lati fe pa o keni ati ebeli nje mo pe ero kukuru lo wa laarin okunrin yen ko to wo pe olorun gba ebo ikeji ohun the same father the same mother o wa wo pe n to ye ko n se fun ni pe ko n kopa ero kukuru ni tori pe n tan se olorun o se tori ti be ko so ebeli ko so de nla olorun o se tori ti be ko gbe owo fun ebeli o kan so pe o n gba ebo re ni n to olorun so fun omo ko ju yen lo onikaluku lo de mo nkan to le fun olorun mo so fun awon eyan ni lori oke moju mo ni to ba du o ti elero kukuru to ba fe da ore ninu church ko ma so fun pe ase won re ti poju se tin case ara won tell fi mo elero kukuru ni yen o elero kukuru o le ri elero kukuru laye ara awon ami to fi da won mo won oro alfasha bi egan o ma wa nu aye won awon nkan to ma fi da won mo ko si nkan kan to le jo won loju won a ma fenu tembe lu nkan iwayi o ma fara ninu igbe aye awon meteta ta fe soro nipa re awon apegan awon ti nkan o ke njo loju se ri iwayi o kan ti mo so yen o ma won jo niru the same eje kan ni o ma wa nu aye won gbogbo n to ba se fun won won ko ni si okan imore ninu re elero kukuru ni o because elero kukuru ma expect pe ni gbogbo igba right won ni gbogbo nkan to ba se fun won elero kukuru ni yen so now to ba n reti iyanu siwaju ati siwaju si to fe ko ni sisin to je pe gbogbo igba lo reti iyanu lodo olorun eyin ara mi ninu oluwa e o jina si awon elero kukuru mo ti so fun yin baba yen so fun mi pe omo ma gbe boju ko lara kini awa gan ta dagbagbo lo ta tin ki se oluwa titi won so tele sawa na pa wa na ma lo oke okun se ba ti so tele sawa ni but kile ni ko mi o mo teni so yi o please to ba ye pe phone re ni o da ba wa adjust phone re o so ko si audio kankan ti o wa bibi ti o se dada please a fe ke anybody ko divert okan wa kuro ni kan ti a se please I don't want to see any comment that is not ti o ba ti need to mo pelu nkan ti a se so ke to complain e gbo message dada tabi ke wo phone yin wo so e jo tori te ba ti nse yen e kan gbe wa kuro lori awon kan ta ba nse awon technical awon ko lo monitor e so emi ni mo fun ara mi monitor nkan ti o nsele ni bibi so ohun ti mo fe gbo mo ni bibi ni wi pe ti o ba gbo mi rara mi de fe ri pe enikan ni e je ko to eyan bi meji tabi meta so eyan meji tabi meta ni ko fun wa ni owo poke o a o gbo yin o so ma a le mo so ko si audio kankan ti o n pariwo lowo ni bi bayi loruko Jesu Oluwa yo dara fun yin so ti mo so fun ni wi pe elero kokoro ibikibi to ba tan ba wa ninu aye eniyan kiyesi ara lodo won ibi ti ara to fi mo elero kokoro leleyo wa ni lokan lati fe ra ile one plot o ma so fun pe kilo fe gbe lo si orun kilo fe gbe lo si orun n ton ma so fun ni wi pe mama mo ko ma lo ra plot kilo ma ko so pe ilu oyinbo awon won ko le sori pieces of land ni ilu oyinbo wa ri wi pe won wa ge raye
won age kuru tori pe won je elero kukuru won age danu wa lokan pe okay o mo fe ni foundation ti ma ti ma fun awon alai ni nje o mo pe on ta ma so fun o ni wi pe sowo yun olara ni elero kukuru yen le wa lara family e o le wa ninu o le je oko eyan je npe lopo igba ma yen elero kukuru to je pe iyawo ma ni ero nla fun iyanu sugbon yo kan duro pe no o ti pojo on waste resources ni o on ta nse wahala ni lori lai mo wi pe ohun to ni lokan yen lo ma mu iyanu wa e gbo mo soro debi kan loru olorun ki ran le lowo kini mo so fun ni olorun ki ran le lowo olorun ole ole ri iyanu iwe owe so wi pe ole ki owo bo inu isasu o ni ko ro nkan mu jade ninu e now so o ole ole ma expect iyanu olorun so ara won ami ara won ifaran to mo nje yonu elero kukuru niyan o won anyole iwo gangan to tun lagbara won tun so fo pe gbogbo oro da nkojo yi na gbogbo re na ni lojo kan yo ma tan won a sha ma wa nkan kan lati withdraw e ko ni le aseyori ko ni le ibi ti o ti ye ko ni testimony elero kukuru bo se ndarapo gbogbo igba ni ke je ka ma share message yi bi e tin share e ma ri anu lagba e de ma ri oju rere olorun now nti mo so fun ni wi pe elero kukuru eniyan gbogbo ona ni won ma gba lati da oduro aya ni ile yoruba won ni ko se ko jolure se o gboko olure atada re o lo fi nsa igi iyen ni pe on fura re o se o elero kukuru niyan o ko rin jina ohun na re ko ni fe ko rin jina tori pe ero re se kini okuru baba e pe omo awon gan tan ti wa saju e to ti pe tan ti gbadura fa awon ara oke okun pe won o mo debi to nlo yi sugbon lojo kan ti mo ri elero to jina mo kan preach ni jo kan na ni bi e se ngbo mi na ni mo se preach lori oke ma kan wa wo mi pe dade pe afi bi professor ninu bibeli mo wa ni emi o mo nipa iyen o pe emi mimo lo ngbe oro jade ninu tite mi o wa ni eza e le seru awon kini won isi iwe e le se CCD pe ikeji pe e ti e ni lokan pe ni lo minister bai ni oyibo pelu gbogbo nkan ti awon gbo yi olohun kan wo be ni mo ni oga won ni ko wa awon baba mi ma so pe eni mimo Nigeria nikan lo ti le jije on ko si ni ti eni mimo o ti le sise gbogbo ibi ni eni mimo ti ma nsise fun awon eniyan oga yen lo si mi niye o e si ma wa wo ko lo ilu oyibo fun ara e o sugbon je pe oga yen lo kokko so fun pe baba e lo se passport mo wa so fun mo ni oga mo ni je mo pe mo ma nla la ri ara mi ninu oyinbo mo ma ri pe mo ma minister awon eyan ma ngbo temi o ni esa e ba ti gbe gbese ti pe ti pe mo ni sugbon mi o le eyan sibe o ni mo se sa o ni ki awon fun ara won to wa ewe ni e ko lojo e ki se pastor o ki se evangelist o ni se o ni awon ta wa si bibi o ni se family mi ni won ni oni bo ni mo ti mo won oni but nkan kan lo ti won wa si odo mi oni so o tumo si wi pe nkan ti eyan ba ma je laye o ti wa ni inu re pe o le se nkan kan abi to Oluwa ba lowo si pe now ti ba wa ri lai le ohun ti won so ti o nse ohun ti Oluwa so oni je mo mo yi pe mi o le rin jina oni ki si ma wa wo emi fun ara eyin baba e ma ngbadua fun awon eyan e ma nso oro imulokanle fun awon eyan aye awon eyan yen wa da eyin gangan wa riran pe because ninu iwaasu te se o le interpret dream fun wa nigba yen ara awon ise ranje to Oluwa fun mi ni ko si ru ala to le la to ba ba mi nle ti mi o le tumo ala re fun o ma so n to ma sele ma so n to ma ri leyin ala yen ma yen wa nso fun mi pe esa eyin lo ntumo ala fun wa bibi pe emi gan pe ninu message mi pe mo interpret dream ohun
fun mi pe bo bawo le mi para mi se wa lala ti mi o gbagbo ninu ala mi yen pe bo ohun oni ki gbagbo o mo wa so fun yin loru mo ni ma yen wa so mi pe o tun preach si mi pe ohun o se pastor pe bo ibi kan wa nu bibeli pe Jethro ati Mose pe se mo mo pe in law Mose ni elero kukuru ni mo nsoro nipa re o o ma pa iran re sugbon to ba bo si owo elero to gina eni to ronu ni jijina wa ri pe irin ajo ma ya e opolopo wa ibi ta de duro leni o ye kin irin ajo o ye ko ya lese ni ati eyin ju ibi ta wa yi lo ohun ti o je kin irin ajo ya lese wa ni pe iru awon eniyan ti a ba rin iru awon eniyan to je pe vision won ko ba vision ti e mu vision ti mi ko ba ti won mu but awan fi boya bi ogbon ori ni kin pe la fi n ba won rin ibi niyan lopo iba teyan o ba kuku lore kaye re da o dara ju pe ko lore kaye re ko mo nitumo eyin oga mi ninu ise oluwa lokunrin teyan ti o ba ni prayer partner tabi keyan ko ma ni ore pastor kaye re ko kuku da kan ko so pe o n dawa ṣugbọn kirin ajo ma ya o ma dara ju pe ko ni prayer partner spiritual mother spiritual father sibe ti ko won o ni iran to jina fun o to je pe iran kukuru ni wa ri wi pe arin ibe yen nikan na ti ma mo e mo o arin ibi be yen nikan ni won ti ma mo omo wa ri pe oju kan ni aye re la de duro si oju kan ma yen ni Mose pe o so mo wa listen si ma yen oni bo Mose okunrin yen wa so fun Mose pe emi oni ko se gbogbo nkan ti mo so fun e yo iwo na mu lo sodo Olorun re boya Olorun yi boya o ma gba fun o boya yo fowo si Mose na wa gbe oro yen lo do Olorun mo ka nu bibeli o Oluwa wa so fun Mose pe Jethro ana re o wire but e ma gbagbe o Olorun so fun Mose wi pe ko yan awon ijoye fun awon omo Israeli tori pe ko beere se ri bayi lopo iba to ba beere o ni ri yanu o Mose ko beere awon eniyan re na to nse idajo le lori won o ro pe ko ma ku tori pe ero won kuru eni to ba feran eyan lo ma fe ki aye eyan o da oni ki fe ki emi eniyan ko so ni mo ma so leni opolopo omo ijo lo n pa pastor mo sere kan laipe nigba tawon journalist tan wa interview mi mo ni tan ba ni ka so ni mo ni se lo ye ka won pastor gbogbo Nigeria kan strike mere ni mo fi n se o mo ni ka so pe a fe wu wa bi ti ara mo ni gbogbo pastor Nigeria ati evangelist o lady evangelist ni o prophetess ni o prophet ni o teacher ni o GO ni o bishop mo ni kan je ki gbogbo wa strike losu meta mo ni iye eyan to ma ku ma po iye eyan ti aje ma gbe mi e o ma po iye awon eyan ti ogun ti wa jabo latoke lati mu ogo sinu ofo mo ni won ma po mo ni mi wa di awon omo ijo tan duo ti eniyan won yi mo ni e le se won lore le mewa ojo te ba ti sasise kekere bayi won a gboju ko ni mewa te ti se ibi eyo kan te se yen o na fi ba ti yin je ona o ti gbogun ti yin mo ni now to ba wa je pe lero kukuru ni o pastor awon omo ijo to duo ti da leyin to ba ri elomiran ninu won ko ni bere pe bo lo se nsi mi ni titi e bo aja ti ma dagba duwa fun taye a se ma da mi wa o le ma tanju e fun kankan o ko ma ti lala ni yo gbe wa si waju e ko ma ti rogun kekere kan ni yo gbe wa si waju ṣugbọn o ni ri ninu irin ajo aye e ko bere alaafia ti e ko kan bere pe bo lo se nsi mi nta ara ero kukuru ni o ero kukuru o le ma gba se ti lo ri oke fun mi sa se ti gbadura fun mi sa se ti gbadura fun mi ma gbọ o ti n jo lara re lo ti se ri won ti nkan kan ba sele si o loni wa ri mo wi pe bi igba ti oluwa e ku fun opayo ni won o lo igi igida eyefo ni awon eniyan loni
So ma je ki elero kukuru ma je ko pano ogo ti o wa ninu re to ba n ba elero kukuru rin anti tete wa ona lati yago fun won but that pastor to ba mu elero kukuru lore tele tete gbianju lati yago fun anti mi ninu oluwa o ba elero kukuru o ti ri pe ero kukuru ko si nkan kan to mu dodo won ri won ma criticize eni kosi nkan kan to mu de odo won ri ti won encourage ele lori bi aye re se le dara bi rin ajo yen se le rewa eyin ara mi ninu oluwa ibada ko yago fun won mo so fun awon eyan loni mo ni eyin pastor elero kukuru ore lo ma so fun pastor wi pe I need the adua mo money ti wa sun re o ba yi pada o ni pe expire ki pastor ma lo ri pepe bi omo ijo se nlo sinu church ki npo omo ijo le ji laaro ko kan we ko si po gbadua ko ma lo sinu church iwo pastor na oji ko sadua oji o ko si message to prepare o den lo sori pepe be wa ri pe o ni pe expire o ni pe ko lori pepe aye o ni pe yo e ko ninu system to ba si ba elero kukuru rin nje o mo pe elero kukuru yen a ma wo pe eyan mejo lo mejo ti mo ni so mi o need lati damu ara mi awon ohun to ti ni sori lati yojo yen na o na lo ma wa e ri wi pe ise ranse yen ko ni sare people want to hear new thing ti o ba si abuku ni ma je mu lai lai a o ni waye fun tututun ni opo ohun to sele ni majemu lai lai ero kukuru wa nbe ni aye se wa fun majemu tutun this wa mu ero to gboro omuwa e ri wi pe nu majemu lai lai boya le ti se le ri ibi pupo tan ti soro lori ijoba olorun tan ba so awon ona ti eyan fi le gba debe o yato sira bo mi pe bi won se le interpret oro yen mo nigba yen ni but nigba ti oro fun ara re de e ri pe o interpret ohun ti a npe ni orun o interpret e fun wa pada elero kukuru ti an ba wa laye ka ti agbegbe re won ma nje ke yan jina si iyanu oga sister daddy mommy eyin baba ti e fe wa eyin mama te ma nfe lati gbo ohun olorun lati pase wa e je ka ke sara lodo elero kukuru ki esara lodo elero okun kukuru o le sase yori o ton ni mo so fun o anti mi yen nje o mo pe o le pada ni ayo ninu igbeyawo ma je ki enikeni elero kukuru kankan ma je ko ba ola e je oruko ti o taro po un ti baje yen nje o mo wi pe oruko yen le pada dara pada oruko yen le pada ni ogo ma je ki elero kukuru kankan ma je kan fi ero kukuru ba ola re je pastor boya oni mistake kan loni o wa wa laarin awon elero kukuru won wa so fun o pe o ti pari fun o esa to ba duro si de afaimo ko ma so run danu sheri bibeli pe ti ipile ba baje oni kini ki olododo ki o se esa olododo ye ko ranti ki lo ba ipile ni je ikeji bawo ni ipile bawo lo se le dara pada iketa bawo ni ma se wa fi christ se ipile mi to baje ti jesu ba ti je ipile aye niyan e ri wi pe ko si iji o le ja o ko gbe olomo to ba bo si owo elero kukuru nje o mo pe to ba da ese elero kukuru yen yo ti o de bi wi pe awa ese yen awa ma po si won o ni fe ko jade kuro be idi niyan se ri to ba ma ba ore rin woru ore to le barin pastor Eza woru ore to le barin ninu pastor ninu ise oluwa idi ni wi pe to ba ba elero kukuru rin to je pastor tabi ti ki to kan gbe ago pastor wo to je omo isu wa ri wi pe yo fun o ni isoro iwa mimo to gbe da niyan yo fe lo gbogbo ore ofe to ni lati gba kuro e jo ma gbe bibeli o e jo ma poruko jesu ṣùgbọ́n nínú ẹ̀mí o máa gé ọlọ́gbẹ́ nínú ẹ̀mí o máa pa ọ́ sínú nínú ẹ̀mí o máa pa ọ́ sínú nínú ẹ̀mí èmi àti ìyá mi kan à ń sọ̀rọ̀ kan ní
ni country kan laipe yi mo wa ni ah mo le mi o ni soro si ru oro yi ah won ni daddy won ni e soro ah won ni boya lagbaja yi tin ba eh o tin ba won ti o ye ko ba rin boya o tin ba won rin mo ni esma ti e ba fe correct iru awon eyan bayi tan ba je pe owo elero kukuru ni won wa teni yen na to luwa o ba dari e lati gba won ni moran tabi gba won ni yanju mo ni won le so pe se lohun envy won o won le so wi pe se lo ti dara fun yin to fe ko dara fun awon lai mo wi pe o fe kan ri si iparun ni nje mo wi pe opolopo wa ta reti iyanu loni ohun ti o je ka ti ri iyanu ni elero kukuru eniyan ti an ba rin ma pari meteta o to ba n ba elero kukuru rin a di olowo ko ni je ko debi tun lo to ba n ba elero kukuru rin mo ti so fun o ma build nkan ninu okan o de ma gbe wa isu a wa duro ti a de ma isu a wa ma interpret e fun ohun ti o si a de wa ma gbe wa a de wa ma a ma fi ja ohun to da opolopo idileru loni niyan o ero kukuru so mo ro yin eyin ara mi ninu oluwa mo iru ore to ma ba rin ikeji nibe awon ti nkan ki njo loju sori awon ti nkan ki njo loju to ba mu won lore tabi to mu won ni olufokansin to ba fe ra aso tutun okirika na ma so pe ko lora baba ti mo so fun nigba yen nje n pe loni mo wa ma ra nkan fun lati lu oyinbo a ni omo alaare imo papa se looto bo lo sese ah baba an gbadura na ni olodun na lo dede mi o so bi mo se se fun mo di oni tori wi pe iran won vision mi yato si ti won vision ti won na o de se kini o yato si ti temi olodun yo ran olowo awon ti nkan ki njo loju ti awon kan wa nje mo pe oko ojo won loju ki se pe won disrespect oko ni mo mi ni o pe ti mi o ba papa lenikan bi oko mo le ma dagbe ti mi ba ni moto ko si wahala to wa nbe ijo loju niyan o ki nse wi pe keyan disrespect eyan a le pe keyan fi oju tebelu nkan o iyen to yato si pe kan gan nkan ko need now ko le to ile to ile so awon ti nkan ki njo loju iru won ko si ru ohun to le se fun won laye kan appreciate e awon ti nkan ki njo loju to ba daso aseribo won ko ni nitumo loju won ko ran won lowo ju be lo tori pe ko jo won loju won ma ri pe boya right won ni be opportunity is not your right pe o kan ri opportunity nkankan ah ko tumo si pe iwo lo ni o mo so nkankan fun baba mi kan loni mo ni baba mi mo ni eyan mo ni e ma je mo ni iru awon owe kan wa to je pe ko ba bibeli mu ti mo ti ronu le lori sugbon ti o wa ni mentality wa ni Nigeria mo ni o wa ninu Christianity o wa lodo awon elesin abalaye o wa ni Muslim won ni bawo ni omo mo ni esa mo ni eniyan te ba so pe o pe meji pe iru eniyan po pe iru iru olorun ni o si mo ni lopo igba mo ni ero ni o a o le fi iru iyen gbe olorun wa sori e no mo ni sugbon se ri be se wo mi okay let me cite it as an example Adeyemi to wa lori platform yi tabi BC le pe orisirisi yin ka le pe orisirisi oruko ni but eni to ma wu wa yen ti wa yen ajo yin ka yen gan ah egbo ke to le riru re meji ona ma ji o isaida kan jora ni height kan gaba kan to bi bakan kan slender bakan but iwa inu won o ma yato die sira yi yato yen lo a se le so pe oluwa le da eyin ni meji kan jora
ṣugbọn iwa inu won o ma yato si ra die o bi opolopo te nwo mi se le duo ti iyan nje mo pe kin se be ni gbogbo iyan se le duo ti iyan so ko wa duro ko wa so pa iru eyan po o iru olohun ni o si mo ni baba bi ero ni o mo ni be se wa baba mi tin ba lu si yin mo ni ma wa yin ni 20 years kin to le ba yin pade won ni ha won ni omo won lo ma so awon oto kan won ni oro yen kan ma le ni o won lo ma le ni o se ri opolopo yin te wa lori platform mi mi le fi yin sere lai lai pe ke sonu lowo mi mi so pe gbogbo yin o awon kan wa ninu yin to je wi pe even though kin ma ri won soju mi le fi won sere idi ni pe mu mo pe ti won ba sonu ninu life mi kin to ba ru won pade ona ma je o le na mi ni 7 years be ni sa won ri ni opolopo yin be se wa yin kin ma ti pari program ni yo ti sare pe lo sori YouTube yo ti sare pe lo simbo mi yo ti se lori sirisi elomiran ninu yin ko ti gbudo ri message mi lori Facebook e mo nkan to ma se orisirisi ona lati mo gba share e orisirisi ona elomiran o fe le ma ja nitori ipe mi e mo gbo se iru eni yen ni ma wa so pe iru epe eniyan po mi le to si category iye 200 5000 to wo program mi awon kan le sare wole kan sare jade pada o wa ma expect pe iru eni yen ki wa so pe eniyan po pe iru olohun ni o si Olorun oto ni Olorun wa ohun lo da gbogbo wa okunrin ma se ru mistake yen mo je ki nkan ma jo elojumo ba eni ti o ti nkan ba tin jo elojumo mu lore o ki na nse bayi ki la ti yen ma nse bayi gan okunrin to ba n barin ti nkan ba tin jo loju a ma ti le ku yanu mo obirin to ba n barin ti kin appreciate nkan ti nkan kin jo loju ah bi gba teyan ti wo one chance ni o e mo tan pe one chance e le mo leyin te wa ni lu oyinbo sugba eyin ara mi ni Nigeria e mo nkan ti a n pe ni one chance eni to ba barin ti nkan kin jo loju iba je pastor o barin nkan o jo loju ti nkan to le se fun laye ri ko jo loju omo ijo ko si nkan to le se fun ko jo loju ah ewu wa sa e ore governor o se ko si nto se fun ri laye e to kan jo loju pe ah e se o ko kan appreciate e ni won ba ah ewu wa be o to ba n ba iru awon yen rin won a ti le ku yanu mo opolopo idile loni ikan ninu awon to ba rin lo ti le ku yanu mo o le je oko e ni kan kin jo loju se believe pe awon pastor kan le ma wa le yin kan ma gbadura fun yin oruko Jesu oruko Jesu oruko Jesu ke oko e ko de ko so pe awon pastor won yi jare won ti tun de niyan o won se na ma ri na buruku si wa lai mo wi pe tori ke aye idile yin ko da ni won a se de bi pe iwo fun ara e won le fogbon kan kan fi le o kuro lodo pastor yin won le now o wa le je ore lo n wa wa ki n se gbogbo okunrin to ba n wa obirin wa sile lo je ko ni ero buburu lokan tabi lati gba iyawo e ki n se gbogbo obirin to n wa oko e wa sile lo ni lokan lati gba oko omo e lowo sugbon ero wa to kuru ati pe ailemi ati appreciate o ti mu ka le angeli iyanu lo ninu aye opolopo wa be ore ofe nla ni mo so fun awon eyan mi kan leko lojo Sunday nigba ti mo de titi ta fi de en te wa ni online ope nla ni awon kan ba wa da play ni wa o lo 40 minutes loju ofurufu taya re wole emergency landing lo land 40 minutes ko tun le sa ere kankan won to mi mo pe won ma wo play dori park isele last Saturday lo je kin mo nti mo wa fe je ke mo nibe to je ijile nla fun yin
ni wipe awon kan bere ni titi di ti mo fi wonu program de ibe le lomi to ti so le mi lowo ah ah tuni ri baba yi bayi loni ah tuni ri won loni o tun mo ti pe ko nani pe ke mi mi o mo so danu mo tun de o ni ejo eje gbadura fun yin o ke mo lo pe ah sadura iseju meji le ma gba ni enikan do so pe ah baba sadura iseju meji mo ni ah emi ti mo je nbo lati travel ti mo sare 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 mo kan ti meet up eje nje counseling fun yin ka kan wa ma ba ti wa lo nje mo yin pe adua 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 na fe fi gbe mi ni nti mo so fun ni wi pe ele eni ti nkan kin ba njo loju ti kin appreciate nkan to ba do ti won nje mo yin pe wahala ni ore ese olore ke o le se kekere lai mo pe nla nbo ti o ba jo e loju o ti tile ku mo nkan nla o ti tile ku mo nkan rere ti o nbo loju ona re mo ro yin eyin ara mi ninu oluwa ti o ba nba elero kokuru rin eyin ara mi fogbon yera fun won o nte beere awon ibeere meta ni mo mu bo ti mo gbe yewo loru pe awon nkan ti o je ki opolopo yin ri iyanu pe awon ti o je ki opolopo ko ri iyanu iru ibi to fall si arin ipejopo ti a ti ba elomiran awon igbese to ye ko gbe awon ti nkan kin jo loju won ni je ko le gbe wi igbese yen won ni je ko le gbe won je ko le gbe chan pe church ibi to e ke elomiran ti ri iyanu tori po wa laarin awon ti nkan kin jo loju pa preach si olori pepe pe kilo de kile wa kiri se olorun koro ni se olorun si ni bibi ni olorun le wa ni bibi yen ko lu a ma ran o si awon yen o be ni sa mo je je wo li to yi nje mo wi pe olorun ko lo ara mi fun mi awon kan na lo olorun lo fun mi be ni sa awon kan lo oluwa lo fun emi na awon kan lolo fun mi so o tun mo si wi pe elomiran lo ba se aye eyan o le da ni Nigeria ni elero kokoro awon ti o mo nkan tan so to ba je pe oke okun loluwa kada laare mo to ba wa ni Nigeria ofo lo ma mu ni Nigeria to ba ti je Nigeria loluwa kada ra irin ajogo re mo to ba wa ni ilu oyibo wa kan ma gbe nbe bi alaisi nbe otito ni mo so fun yin so ma duro ti awon ti nkan kin jo loju ohun rere gbogbo o kere o tobi o to ba ti n sele si o je ko ma jowo loju bi o ti ejo awon to wa ni agbegbe re je ko ma jo e loju ti oko e to ba lo si gboro to ba ra sweet wale to fun o je ki nu edun si sweet to ra wa boda ti yawo e ba lo boya ori signet ni gboro o ra wale o fun o iba je o krika fita yota yogba ko dupe lowo eni to le lero rere nu okan to wa fun e o tumo si pe ka ni po ni o ma se ju yen lo fun o ojo ti o ba ma ni o ma wa surprise eni but anything kan ki ba njo loju je mo pe ko le gba nla olorun na ki n fe ran eni ti nkan ki ba ti njo loju olorun ki n fe fi iyanu ki n fe fi nbe wo e ri wi pe olori alase ti won wa gbe wine ti Jesu omi ti Jesu so di wine olori alase ti won gbe wa si odo re e gbo nkan to we ni o ni iwo okunrin ni bo lo ti ri wine iru eleyi pe wine gidi na ma nkoko gbe sile ni ibi igbeyawo but ibo lo gbe le di dara yi ibo lo gbe pamo si it means o jo olori alase yen o jo loju okunrin mu lo London agboda to ba je pe ni tiju ni o yo ko jo e loju o mu lo America to ba je pe ni tiju ni o ye ko jo e loju ko ye ko se mo kile le lori pe kilo se bayi kilo se bayi ko wa mo frustrate e ara ai nkan ti o jo polopo loju ni yen no wonder to e kan se de re lomi wa deport e wa le lojiji lai nidi kilo fa nitori pe nkan ko jo e loju iseda eni ti o se kekere fun oyen o ti pada ko leyin e iseda eni to ran lowo die yen ti o jo e lojun yen to so pe kilo se bayi elomi le se ju be lo o ti ku o leyin e angeli e o le ma lo si church o ko se eni to wa ti o ni angeli
ben sa e le gbo ke mo gba ko si eni to ma wa laye ti ki ni angeli angeli oni kaluku o wa ma yato si ara mo fe ti bi kan won ninu bibeli lai pe ti mo ma fe ka joka e ri nkan ti mo so nbe nisin to ba to akoko ma fi be yen fun yin ki mo kan fi yen gbe oro wa yen pada si bi kan ohun ti mo so fun o ni wi pe angeli ti aran si eniyan to ba ran lowo ni kekere to ba reti iyanu miran si je ki nkan ma jo e loju to ba n ba ore ti nkan kin jo loju rin anti yerakun mi ni ko baja gboda to ba ni ore ti nkan kin jo loju yo ko ba irin ajo aye to ba yerakun yo tile ku iyanu ma aye e o wa nu bibeli o okunrin adete yen okay je ki n so be tori ati le mo ka ko mo ba pe woli wi pe ni wo yi ola auta iyefun kiku na kan ni shekeli kan ni enu bodi samaria but that thing kan ke jo loju to kan ni ore ofe lati lowo egbon to so fun woli ona oni bi olorun ti le so kale she ri pe very rude awon tin kan ke jo loju won ma rude gan o awon ni woli ki jo loju awon ni pastor ki jo loju e ri pe aye won na ki kuro loju kan ise won ki kuro loju kan wa kan je alaruwo lasan ni okan won gan na ki ko si ni bale oni bi olorun ti le sifere si orun sile se ri pe asoju niyan se ri pe eni ti nkan kun jo loju niyan ke nkan so pe nigeria o le da o so fo pe nigeria o le da ke nkan so pe iwo o le bi mo alu so fo pe o le bi omo kasega se bi wo o ti se IBF o ti lo ile okunrin meji meta ko so mo won ro o pe ni olohun ro e pe ah bi olohun ba le da Abraham lo at age of 99 iya ti ori period e mo to le pada di eni ti o loyun to bi omo ta lo wa so fun o wi pe o ti pari fun o ibere ni niyan o so to ba n ba eni ti ero re kuru to ba n ba rin o ma le angeli rere lo mo o ma le lo jina mo gan ni o ma le lo jina mo fe ke ronu ara yin wo loni iru elero kukuru wo lo n ba rin abi eni ti ki appreciate nkan eyin ara mi ohun lale tun gbo lale yi si a message yi o ko ye ko je pe wo nikan lo ma da gboro yi o ye ki o le je ki elomiran ko tu benefit ninu message yi je ki elomiran ko benefit ninu e ni gbogbo igba ah anti mi monige mi o mo mo ti ki gbogbo awon to nse birthday loni omi o mo pe ni birthday yin o ah mo ti so atun ki anti wa monige eni na ni birthday won loruko Jesu Oluwa yo dara fun yin odun to nbo yo dara fun yin ju ti odun te ti lo koja lo God bless you. Ah, o kan mi gbianju lati so fun ni pe ni gbogbo ona keko lati ma ba awon eniyan to ma appreciate nkan ti nkan ma njo loju. Iwo na boya won reti iyanu je ki nkan na ma jo wo na loju. Ti nkan ba ti njo loju wa ri wi pe wa le ri iyanu nla. Olorun a le ya o lenu. E ri pe igba ti mo se ju opa sile. Igba ti mo se ri pe ina njo igbe ti igbe orun eri nkan to sele nibe yen mo fe ke wo eko kan be ori ina yen o njo igbe orun ki a ka ni mo se doju bole o bo bata ese o doju bole o lo ma ya si egbe kan ina je ki emi o duo si egbe kan emi yo wo iran nla yi di duo si egbe kan yen o tumo si pe kini yen jo loju igba to wa ma gbo ohun ninu ina pe mose bo salubata ese re ile mimo ni iwo wa yen eri n to se o bo bata yen o doju bole o tumo si pe o jo loju no wonder ti oluwa se lo mose da yato laarin awon eniyan so bi won na ba fe ri iyanu ju bo se ri lo e je ki nkan re je ko jo e loju je ki oko e je ko jo e loju je ki yawo e je ko jo e loju nigba to ba ti yago fun awon ti nkan kin jo loju to mu lo re tele ti won kin appreciate nkan
to ba ti yago fun won je ki nkan re fun ara re je ko mo jo loju number 3 te bere te ni ki tubo soro le lori fun yin ni awon apegan mo ti so yen ri ninu message wari but o kan wole ni to ba n ba awon elegan rin won ni je ko ri iyanu nla elegan ma n fenu tembelu kan ni won ma n pe gankan to ba bi omo elegan le nikan ni ko kan je kan ye oju ara e wo boya omi ara ti jade lara e se ri elegan bayi elegan eniyan iwa won jo iwa olote eniyan ibi kan wa ninu iwe Nehemiah won ni bi alangba bi o ba ti le gun ara ogiri yi won ni o ma wo egbo odi to fukuta mo tan fi biriki to tan sun tan fi mo keyan kan so pe bi alayo bere ba wo ara e pe yo wo ele olote eniyan tabi elegan I mean ko siru nkan to le se fun elegan eniyan to le jo loju titi Jesu fi ma de buburu ni elegan ma nri ninu aye eyan elegan kin ri nkan rere so to ba gbe vision rere lo ba elegan won a gan mo e lowo wa ri ko ni le se aseyori e emi buburu ni keyan ma gan nkan keyan ma gan Olorun ke mo gan eniyan emi buburu ni o emi buburu so to ba n ba iru won rin ati le ri iyanu o ma je ko jina si aye eniyan so to ba fe close si iyanu mi ni ko ba yanja to ba fe close si iyanu yago fun ai mo ye ona teyan fi le yago fun yan otito ni mo so fun e o aye atijo gbogbo eyan ni mo n ko mara tan do mo n gbadura fun gbogbo eyan na o sugbon nisin mo se mo pe ki n se gbogbo eyan leyan le ko mara tori bo ba ko gbogbo eyan mara ibi to n lo si won ni je ko de be o le feran eniyan sugbon ki n se o le ko eni ti o niran mara ninu emi o ma so irin ajo odun kan de irin ajo odun meji la mo e lowo elero kukuru to ba ko mara dade ninu ministry ye wa ri wipe ko si bo se le se nkan gbogbo oni lo dede to ba mu eni to n pegan eyan wa ri pe en to ba n pegan bi omo ijo to ba fe ran pastor lowo to ba de odo re o ma so fun e pe esa e mo gba nkan lowo obirin o wa ri pe elegan awon lo ma nda je mo ju ba ni aje ni o emere ni o baba lawo ni o wa ni o le fe fi entice e o ajo to ra fun yen o fe fi kan je o kokon fi entice re na iwo o kuku se eni to tun fe se o tun fi egan o tun fe fi le lo jina bo ba fe ra ile ni ile oluwa elegan yo so fun pe a se won lobirin yen se o fe joye lo je ko nse gbogbo nkan yen o elegan a so fun wi pe obirin to so ya okunrin te ri a o fe je baba ijo ni o fe je iya ijo lo je ko se bayi pe iro ni o e mo gba egun e o elegan eniyan iru won won a ma da irin ajo eyan koru iru won won a ma fi gba eniyan won a ma fi sofun won a ma je ke eyan tile ko mo iyanu won a so fun pe kilo n bo lohun do wo po fun a so fun pe awon pastor won yen 419 ma ni won gbaju e ma ni won awon elegan meanwhile bo se n so fun oyen won ni awon woli kan to de di n gbadu awon tawon tan fun lowo won a ni awon afa kan to je pe ko si nkan tan o le se fun won bo ki aye ti e ko ba le gbogbe ko mo ba rin jina won a gan nkan to dara ninu aye e idi tan fi n se ni pe won o fe ko ju won lo kini mo so idi ti awon eyan fi mo n pe gan nkan ju ni wipe won o ni fe ko ju won lo won mo wipe ola re le da ti e ri awon elegan won ma n ri ibi aye eniyan ju eniyan lo won a mo pe to ba laseyori nbe o le beat won o le finish life won ohun tan ma se fun oni wipe won a gan won a pe gan nkan yen lati pe ko le sonu ninu system yen
ohun tan wa so fun o pe ko da yin wa realize pe ibe na ma wa e lo wo opolopo okunrin leni agbo ah anti mo so lori oke lana mo ni eyin te ku pa die o ye ke ma gbadua so oluwa eyin te ti dududu na die o ye ke ma be oluwa te ba ri awon elegan tan ba mu obirin pupa wa sile pe a ejo a fe fe omo obirin o wa so fun pe ah o da owo bayi na wa gbo a nbo o to ba je iya oko eni elegan ewu ni o wa gbo bayi ni iyawo mi wa bi igba wa bi kende wa bi taye pa sure fun e o ire ori e na wa gbo ah Johnson wa ojori eyin owo bayi na o fi pe Johnson je nri o mo fe ko wa ba mi gba nkan kan fun iyawo mi kini nkan ti iya o mi lo damu ninu yara agbo Johnson omo pupa to mu wa le yen ewu wa nbe o emiri lo mo npo ju nu awon omo pupa o se ri elegan bayi na to ba to amele to tu dudu ju lo wa le wa gbo ewu wa nbe o awon omo dudu yen aje mo npo lara egbo ewo lo wa ma to ba tu wa ja afin ni won tun ni abido lo tun fe ewo ni ki lo wa ma se ni waju elegan to le la se yori ni waju won so to ba nba elegan to ba nba won rin won ti le ku yanu mo to ba n gbo gbogbo nkan ti elegan ba n so tan ba n so leti e ti won na de tin wu wa won ba ti e je o won o ni je ko le ri yanu o awon elegan ma duro fun won lati pe ki won da irin ajogo to wa ni waju re ki won daru ma tete si ohun tan ba n so mo ma n so nigba gbogbo ara awon nkan to fe mi lase yori niyen mo de ma n fi encourage awon odo bi ti temi ati awon eni ipe ati awon ologo bi ti temi if you want to go far ni aye ma listen si egan tan ba n pa nipa e ijo to ba ki listen si egan tan ba tin pa nipa re ijo yen lo tin se oyun ogodanu ma ra e lara egan ti oko yen pa nipa ti e won le ma fi omo to ni won le ma fi bu o to ba tin listen si gbo ironu wa ma ni attention wa ri wi pe omo oyun go ni duro lara e tori tan ba tin pegan to ba tin tete ti frustration lo n pe anti iwo to ti ni oko to ba n tete tan ba so pe gbogbo egbe aburo re ti mu omo an ti bi omo won ti ni gbogbo etan kini gbogbo e to n ba kiri church to n lo na ki lo mu jade bo nbe awon aburo e ti o lo church won fe ba ti e je ni won fe le oko won waju olohun ni ibi to ba kiri tan ba tin so fo pe ah kire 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 ti won na si duro ti won ya kuro nbe fun won ma du ti elegan won ma nje ki ge emi eniyan legbodo won a gan o debi wi pe iwo gan aye ma sun o so ti e ba le jera fun isori awon eyan meta won yi message to ma n gbo lenu wa to ba wo mi dada ko la ko le o bibeli nikan lo wa lowo mi o kini mo so fun o gbogbo ti mo so fun inu inu opolo mi mo tin so jade fun o mi o kokan kan le o ko la ko le o mi si lo ye pc depo depo pe boya se lo aro pe mo n gbo ninu message kan ti mo n tu so jade fun o so o tumo si wi pe awon nkan ti o n jade ni enu mi si o to n jade o tumo si pe oluwa fi ran mi si yin ra otito ma se ta to ba fe ri iyanu iyanu ijina sibi to wa sugbon ki esara ma ba elero kokoru ma se addition re fun won pupo mo anti o le sase yori ero rere to wa nu okan yen je won po le bossi to ba je pe iwo fun ara e oru ara e kokoru pe sori to ba tin doubt ikan na tun niyan o sori oniye meji number 4 niyan po awon yen o beere debe ni oniye meji ko le ri yanu to ba ni iye meji eza toluwa ba ni ki n se nkan kan o ni ri mi ki n doubt e ni bayan se iye meji lori n toluwa ba fi han mi laye mi ba ni se to ba ti n se iye meji ko si ogbon to le da laye to fi le ri iyanu ko si
oyun orere o ma ma baje mo ilara ni to ba ti ni emi iye meji mo ro loni gbe iye meji na gbe si egbe iran rere to wa ninu eyin o le wa si muse mo ni iye meji iru rere yen n to wa nu oke yen mo sise le lori ojo kan o ma si fe mu e ti o ba ti re o o ba elero kukuru o ba won discuss matter e awon ti nkan ojo loju o so rin ajo aye e fun won mo awon to mo npe gankan o so ro aye e fun won mo iwo fun rara re odile e ni iye meji o le jade kuro ninu re sori to ba ti ju ina si nkan merin yi to ju ina si patapata o ti sile pe yanu fun ara e o iyanu yen ti de kan so fun e pe o ni loyun ko so pe mo ti loyun o le fe omobirin yen mo te fe o le fe okunrin yen mo te fe o nte ba ma se le se ka won aje leyin ko ma so pe ko le boss iwo fun ara e ma so pe ile ti boss kan ma so fun wi pe eni o ti ku so pe o ti ku kan ma so fun wi pe eleyi awon kan won la se yori nbe so fun po ma la se yori mo so fa awon eyan mi kan la America laipe yi won ni won deport awon eyan mo ni won la awon eyan so pe o ti le bayi o kini kan mo ni awon eyan lo so pe o le koni le meyin ni ti yin koni le mo yin e duro be olorun ma la ona fun yin be mo se iye meji o le gbadua ko ma ti gba loni iyan o tumo si pe olorun ti gbagbe e gbagbo ko ma gba gbagbo pe adua re yin pe o ma gba visa tan ti fun iwe ipelu tan ti fun yen won pada fun eni won o ni option so ba to di je pe o gba olorun gbo iwo fun are okan e de bale o de ri pe ilu ilu to ti ma dide ni gbagbo ko ni ipinu o ma se aseyori nbe eni ba fe sawale jeun sawale n to ba fe n to gbe le si Nigeria n bi to fe wa gbe la ni je ta je pa yin lenin kan mo ti pari niyan won ni ki awon eyan wa gba form ni state kan mi o ni daruko state mu sugbon mo mo pe ti gbo ninu news kan wa gba form teacher ni primary school ki je secondary school lojo kan soso 10,000 eyan won de lo mo wa won wa zo kan won ni awon kan phd 10 won wa gba form pe won fe se teacher primary school egbon se ibe lo wa so ko fi lo yibo le o fe sa wa sinu le abi ke jo ma ro fun e me ti tolorun fi ma gbo adua re on to fi le sile o ni pada sorile de Nigeria lo fo towo e ba ti tetan to ni wa ti nkan rere wa to a wa dale ni bi lati wa se a to wa fadua a to fi ti o leyin se bi oluwa na so ipo ni ko lo si lu oyinbo sebo ni adua to gba ko to ri visa lo si lo yibo bi to wa iwo to gba visa to je wi pe ori omi lo gba lo o mo ye eyan to ku olorun ti o je ki wo ku sori omi yen ta lo wa so fun e wi pe so far to ti ku si gbogbo to la koja yen fi gbagbo do so yen mo ni iye meji to ba ni iye meji iwe yen o le bo si iwo to ni court case yen gbe iye meji ku nbe iwo lo oluwa ma da e lare so mo ro ara re mo ro pin iyanu wa ni tosi re yago fun nkan merin ti mo so fun yin to ba ti yago fun wa ri wi pe iwo ni yanu kan iwo ni ri kan yo si dara fun yin thank you god bless you e ja gbadua meta oluwa awon wo ni mo n ba rin tan di iyanu lowo nu aye mi mo gbadua o e ri wi pe awon kan se ma sa wole bayi nti mo so fun yin lekan ni e o to ba ti di awon oro to ye ko fun won ni iye won o sa lo to ba wa di bi adua bibeli pe awon eyan mi se gbe tori pe won ko ni imo won o mo bere won a wa mo gbadua won a wa ri wi pe lopo igba aruwo ladura won ma nje won a wa gbe daddy please se gele ran kan sinu aye mi gege bi balogun orun yen bo se so kike oro kan ejo mo gbagbo inu kilo ti gbagbo
ki ba logun ohun o tori yanu o kokko listen si eko Jesu igbagbo re wa ro mo nigba ti gbagbo re ro mo lo je ko ri yanu so eyin te ti wa nbi lataro ejo e gbadua e kepe oluwa oluwa ta ni mo nba ni ti ero re kuru to nje ki oyun ogo se mo mi lara to nje ki oyun iyanu o se mo mi lara ta ni mo nba ni tun se oyun ogo mo mi lara oluwa ta ni mo nba ri irin ajo ti o ti iran re kuru ti o je ki lase yori oluwa pe wa niya bo gbogbo yin te ti wa lori platform yi gbogbo yin pata share message yi wa ri enikan to ma benefit lori nkan ti an gbadua le lori tabi lori nkan ti an so lataro yi gbogbo eyin eniyan e share message yi o le copy e ko lo send e si inbox enikan ko kan fi ran lowo o le copy e ko lo place e sori ba group e je ki awon kan je ki won gbo ki won ri boya iwo na yo gba okan la ki iwo okan re ko gun die e pe oruko Jesu nibi ti e wa oluwa ta ni mo ba ri ti ran re kuru ti o ni ran ti o tile ku iyanu mo mi oluwa pin wa niya isele ti o sele ti a o fi pin ya oluwa fi aye ba oluwa lo mo o won ise promotion le gbe ko on to si e phone re le sonu kon miss contact re se bi aburo ri ope ni ko to so baye re fun orisirisi nkan lo le sele e gbadua oluwa ta ni emi oluwa lo soro aye mi fun to je ilero kukuru to tile ku iyanu mo mi elero kukuru wo ni mo ma soro aye mi fun to ma fun mi ni awon amoran ti kin je kin ri iyanu oluwa pin wa niya elero kukuru wo ni oko mi nba rin ni aya mi nba rin elero kukuru wo ni omo mi nba rin ti iyanu se di ewo fun ti kin fin ri iyanu tabi ri iran lowo gba oluwa fi bi otito oluwa fi pin wa niya oluwa je ki pin ya o de o ya iporuko Jesu ke baba won ba soro e gbadua elero kukuru wo ni mu nba rin eni iseju meje si lati gbadua 7 minutes mi si ni koja 7 minutes abe fi gbadua elero kukuru wo ni mu nba rin ti o tile ku iyanu mo mi elero kukuru wo ni mo nba rin ti o je ki ran mi o se oluwa pin wa niya oluwa pin wa niya oluwa pin wa niya elero kukuru awon ti won ni ran ibi ti mo n lo si ni mo n pe ni elero kukuru o boya ti yoruba mi yen ba leju oluwa awon wo ni o ni ran ibi ti mo n lo awon wo ni ori iran iyanu ti mo ri ti mo le soro mi fun tabi ti mo n so fun ti won o je ki rin ajo ya mi ti won o je ki rin ajo ya mi o ya mi awon wo ni oko mi ma n so irin ajo ola re fun ti won o ri iran irin ajo to n so fun won ti won o je ki rin ajo ya lese won oluwa lo wakati ati iseju yi oluwa lo lati pin wa niya lo wakati yi oluwa lo iseju yi oluwa lo lati pin wa niya lo wakati yi lo iseju yi oluwa lo lati pin wa niya lo wakati yi lo iseju yi gbogbo awon ti ero won kuru ti won o ni iran to jile ti mo n ba rin oluwa lo wakati lati pin wa niya gbo adua loruko Jesu oluwa wa kin to gba adua meji to ku program ti a fe se ni lo Ibadan lola jo gbogbo eyin te tin ri flyer program yen e ba wa ma share lori Facebook yin awon eyan to ba mo si ilu Ibadan so fun won wi pe woli Olorun alaye yen ma wo ilu Ibadan lola ore ofe counseling ma wa mo ti so fun yin be ni e meji ma se counseling be lola bi o ti le je pe gbogbo awa baba ta jo wa nbe na la jo ma se counseling yen ni ilu Ibadan
Nideland Event Center, opposite Barimu Market, ni Jokodo area. Lady Evangelist Dr. Bisi Alawiye Aluko, won ma wa nbe lati fi orin fowo Olorun sokale. Kelly Ologuara, won ma wa nbe lati fi orin fowo Olorun sokale. So gbogbo eyin eyan mi ti e nwole, ti e ma address yen mu fe ke ba mi ko si oju comment yin ni bi be yen. Eyo Elisha Akintunde, Olorun ko so be, won ma wa nbe. Ore mi Prophet Ade Ologbon Yo lati ilu Isekiti ajo ma wa ninu program yen ni ola o ma lagbara pupo awon eyan ki n pe lati Jebode pe won bo ninu iso oru yen awon eyan n pe lati Abekuta pe won bo ninu iso oru yen so mo reti awon eniyan re nbe boya o lebi kan si Ibadan oni omo iya Olore kan sibe so fun ara kan ta nso niyan je ilero to gun si ru awon eyan won yen lati polongo irere Oluwa so e ba wa share si ba wa share message yen ba mi de comment address yen Deland Event Center ba mi lo gege bi comment yin na bi so anybody to ba wori platform yi won le mo so ago mesan ni ale ola lo ma bere but awon to ba fe ri woli won ti fi oruko sile ki a to bere program so lati bi 8 ni aye foruko sile lo ti ma bere so Deland Event Center opposite Barimu Market Ijokodo area nilu Ibadan program yen ma bere lati 9 p.m. Nigeria time ni Friday lola o ma lagbara pupo o nbo lati Abekuta o nbo lati Oyo Alaafin awon eyan lati Oyo gbogbo na pinu wipe won bo ninu program yen awon kan wa lati Abekuta ni eleti o koja yi so mo reti e ninu program yen loruko Jesu Oluwa yo dara fun ola ni ti o ba ni ebi tabi ara ore sinu bibe yen nta fe gbadura le lori lagbara pupo ominira kuro ni owo ogun alajobi to ba di aro la ma so nipa program yen dada loruko Jesu Oluwa Oluwa yo ran yin lowo adua keji Oluwa emi ti ki je ki nkan o jo mi loju to mu ki iyanu jina si mi ati eni ti nkan o ki njo loju ti mo mu ni olubadamoran Oluwa fi bi o ti to le emi yen jade lara mi se pe emi ati ru eni be na niya awon ti mo ba rin ti nkan rere ki njo loju ati emi ti ki je ki nkan na o jo emi gan fun ara mi loju ti o bi enu aye mi Oluwa le jade ko ni ara mi pin emi ati eni ti mo mu gege bi olubadamoran ti nkan ki njo loju na Oluwa pin wa niya ki ba le ri iyanu Oluwa pin wa niya ki ba le ri iyanu Oluwa pin wa niya ki ba le ri iyanu Olorun gbo adua loruko lati Jesu Kristi Oluwa wa adura keta ile bonus ni Oluwa fi yanu pa igare ninu aye mi laarin oni si ojo meje la bi mo se so Oluwa fi yanu pa igare ninu aye mi eyin te nwoju Olorun fun omo Oluwa fi yanu pa igare ninu aye mi laarin oni si osu kan eyin te nwoju Olorun fun iwe igbelu nibi te wa Oluwa fi yanu pa igan mi re fi yanu iwe igbelu pa igan mi re fi yanu ise pa ikan mi re ohun to ba fe lo ma fi si nibe yen o Oluwa fi yanu fi pa ikan mi re fi yanu nla Oluwa lo lati fi pa ikan mi re fi yanu nla Oluwa lo lati fi pa ikan mi re fi yanu iyanu ati ni oko iyanu ati ni ise iyanu ati ri owo iyanu alaafia Oluwa lo lati fi pa igan mi re Oluwa lo lati fi pa igan mi re Oluwa lo lati fi pa igan mi re Olorun gbo adua loruko lati Jesu Kristi Oluwa wa mo dupe pupo lowo eyin omo Olorun ti Olorun lo fun wa fun information
ti o lagbara tinu mi dun si pupo na ni wi pe ati ri camera meta ti eyin omo olorun ti e piranse si wa mo ti ri ebi mi kan lati America o gbe o di di lati e ni kekere ni won ba to ni o gbe wa fun ara e lo gbe wa ba mi to o tu wo o wo balloon wa lati lu oyinbo pe baba ohun ewo ohun re o gbe wa adupe pupo lowo yin o eyin te send owo ta fi order orisirisi e se to ati ni camera meteta ti abere lowo yin ti olorun de ti lo yin fun wa le lori loruko Jesu Oluwa yo dara fun yin ti olorun na ba tu fi siwo na lokan o le je laptop ti o se se awon ise yi daada to ba ni laptop na o le ba wa ra ranse tabi boya Nigeria na lo wa ti olorun ba fi si olokan be ni laptop ti o le fi ran ise ranse yi lowo eyin na ri bo se nlo inu yin de ndun si ni gba gbogbo so eleyi na yo tubo ma mu ki won na partner pelu ipe wa ana o le se yen ka wa na ka ma ma fi adua ka ma ma kiran e lowo be ni otito ni eni ti o ba fu irugbin nipa ti ara fun eniyan o na a le fu irugbin fun na nipa ti emi ko si ese ti o wa nbe ta wa ba fu irugbin fun nipa ti emi ta ba nka irugbin na nipa ti ara mi ro pe ese wa ninu e Oluwa yo ran yin lowo omo wi pe ko si nti mo le fi laptop na se ju pe ka fi se program fẹyin te wa ni online ben so I do need laptop bo ri pe laptop yen je gidi ti o dara loruko Jesu Oluwa Oluwa yo ran yin lowo program wa ni Finland ojo kerin si ojo kejo gbogbo eyin ti e wa ni Europe eni ore ofe lati ri wa ninu program yen fun counseling gbiyanju ra ticket mo so pe ticket won ni akoko yi bo se train ni gbiyanju ko se oro eni di toni woli nkan kan na ni ijo kan na lo iwo na kan gbiyanju ko kan gbohun Olorun si aye ara re opolopo yin boya ikan nkan si na ni boya nkan o si jo elomiran loju ontiti wahala yen ba ti fe gbe lo tan so atin so fun lati bi osu kan sile to ye ko tun ma fi fogbon wa aye opolopo yin anyway te le fi rinrin ajo so opolopo yin nu Europe le wa nbe so Europe o need ko se nwa we kankan kiri ni visa so o le wole by train ko se ona to le gba lati fi wo ile sibe loruko Jesu Oluwa yo dara fun o ojo kerin ni osu kesan si ojo kejo si osu kesan ni ipade isoje wa ni Finland ni Christ Apostolic Church wa ni Helsinki ni Finland mo reti yin nibe loruko Jesu Oluwa yo dara fun yin e o de ri anu lagba so t'Olorun na ba fi si olokan lori laptop yen bo je ko je gidi yen o le je use o le je London use ni bo ti ri pe o je gidi ben ti o le se a life program to ba si je pe tutun na ni Oluwa fi si olokan lati se fun wa ko si problem nbe won ta awon apple store kan ti bi desktop e ti mo but o je apple o wa nbe so o le je use o le je brand new iru eleyin ara mi kan ra fun wa ni Finland e ba mi gbe wa sibe ti a nlo ni orilede Finland so ati bebe any laptop ti bo je ko je gidi ti o le se ise internet gbogbo ti a nse wonyi Oluwa Olorun Israeli ko ba mi gbadua fun yin gbogbo awon eyan ti e le ma barin to n di ona yanu lowo ninu aye yin loruko Jesu Oluwa Oluwa pin yin niya gbogbo ibi ti e tin ti aye ti mo yin mo egan yin loni ko di ogo gbogbo ibi ti iji ti n ja yin iji niwaju yin ko dake angeli iranlowo ko wo aye yin ri ori yin o ni gbabode e o ri oju rere Olorun e o de ri ti eniyan e o ri oju rere Olorun e o ri ti eniyan e o ri oju rere Olorun e o ri ti eniyan owo agbara jinde yo gbe aye yin ro
ori yin ko ni sun ninu agbara eje e o ri ijanu olorun gbogbo eyin glorious generation partners both home and abroad ona ma shi fun yin e o ri oju rere olorun e o de ri ti eniyan gbogbo eyin ti e ran ipe yi lowo lona kan tabi lona miran bi oluwa ti nbe ti eni re wa laye angeli ipe mi olorun ti mo nsin bi eru ti o nda pada fun mi bi omo olorun yen aba mi shi ona totun fun yin yo la ona fun yin bi e tin lowo sin rere gbogbo iji to nja yin laye olorun rere ko ma gbe iji yen ni bi e tin fi nkan ni yin sise fun olorun ni gbogbo ona laye oro ti omo ya ba laye ti e to je ire e ni joba orun oluwa ma yonda re fun yin ni osu kejo yi ko to pari e o ri iyanu ona ma la fun yin ori yin o ni gbabode e o roju ire olorun orile ede nigeria ko wa ni alaafia gbogbo eka ijo wa na ko wa ni alaafia bi mo ti fe ko ri fun gbogbo yin ko luwa ojo ri be fe mi na ogoni folorun loke orun ola alagbara ni ilu ibadan ni gbaremu market deland event center opposite gbaremu market ni ijokodo area on the 4 si on the 8 ni orile ede finland o ma alagbara pupo come and be my guest then oruko jesu luwa yo dara fun bi mo ti fe ko ri fun gbogbo yin ko lu ojo ri be fe mi na o go ni folorun loke orun jesu oluwa wa amen mo feran yin o jesu na feran yin titi di igba miran ti a o jo pade fun adura la thank you.